arriva. Si bon, moi je tiens aussi bien ici, moi je suis moi-même au légèrement. Père Nani, avant que ton frère du loi, ton évrissi légère, moi de cas, a fait aussi les. Il dit beaucoup, ça venait à chaque monde, verses 14 to 18, on est au tour de on est au tour. Yes. On est à la canne. So, woman, baby, at the Elijah, Lara, ye, let it sum all along. Let it that Jesus Christ, ye, oh, get up your lua at your lua. Yes, or day, be no me, or day, yonu, or day, for you, or no, at his son, or no, at your. And you are not like it. She will take it one day. Don't look at that. You will have somebody bad on my camera. She won't be any bad. What are you doing? Sugar or beer on a cooling. You don't want to say it. You don't want to look at that, right? Come on, Mama Jay. I don't know. But you know what? If I can't watch it, do I hear? Hallelujah. I want to get the little man, Shereka. Nipa, trouble, you know, sorry. Oh, God, I got the Yamato. Atala, Sasakwe. Ah, oh, my yes, Antica. You know better to look at that total kit as a compound. Hatala. So, Lord, what yes, Adara for Baba. What is she want? What is she? Opolopo ruko ni ijo imam pe baba because baba get a church to demand the church. Hallelujah. Ti odo ati baba ba do lo loju ona. Baba fi odo ye sile. Tori baba ma fast. Lati rin. Pa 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 ko lo ye. Ogo ni fun Olorun loke ho. Nitori le yo Olorun. Baba ni Okada. Oko ni fun Olorun loke ho. So nitori baba aro yi ki lo de to ronu re ko pa iwa re da. E ba bi ka se die si beye. Oje pe. Yes. Idagiri si ilu olodi won ni. Yes. Ati si so giga won ni. Yes. Emi o si mu nkan to wa ta eniyan. Ti won o ma ni. Bi akoju ni nítorí tí wọ́n dẹ̀jẹ̀ sí olúwa ẹ̀jẹ̀ wọn ni yóò sì tún dẹ̀jẹ̀ kúrú bíi ekuru àti ẹ̀dára wọn bíi ìgbẹ́ pàdákà wọn tàbí ìbúra wọn kì yóò lè gbà wọ́n ní ọjọ́ ìbínú olúwa. That's all right. Amen. To those who are behind. So he has laid down a very good foundation as the balogun of the church. Am I right? Right. He has laid down a good foundation. So àwọn tí wọ́n máa mọ lé ẹ̀jẹ̀ kí á kíyè sára lórúkọ Jésù Adára fún wa. Ẹ̀yin ọmọ bàbá ẹ̀jẹ̀ kí ẹ ṣe ara yín ní ẹyọ kan ṣoṣo. Ẹ ṣe ara yín ní òṣùṣù ọwọ́. Ẹ má ṣe ara yín ní ọmọ àsálà tí wọn kì í rí ara wọn sójú lórúkọ Jésù Adára fún wa. Má sọ wípé ṣèbí bàbá ló so wá pọ̀ bàbá ti lọ. So mo lè sinmi rárá má ṣe bẹ́ẹ̀. Kí ẹ̀gbẹ́ kó fa àbúrò mọ́ra. Kí àbúrò kó fa ẹ̀gbẹ́ mọ́ra. Àwọn ìyá wọn tó wà bí a ò gbọ́dọ̀ jẹ́ kí agara ohun rere kọ̀ọ̀kan kí o jẹ́ ọmọ Jésù Adára fún wa. Bàbá mi náà ń gbowó kan. Ó ní àgbà ló jiná kì í ṣe ìfà. Ó ní iṣẹ́ ló délẹ̀ fún ẹ.
ẹ̀yin. So ẹ̀yin ọmọ iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ ìbẹ̀rẹ̀ láti máa ṣe báyìí ni lórúkọ Jésù adarapọ̀ yín o. Òkò pẹ́ ìtúká lórúkọ Jésù ti Nazareti kò ní wo àárín yé. Before I stop, come with me to the book of Job chapter 5. Job chapter 5, the last verse. Ó wí pé kíyèsí àwọn ti wá di rẹ̀ bẹ́ẹ̀ ni ó rí ohun tí mo ń sọ fún ọ yìí wípé òkú ń sọkún òkú akáwọ́ lórí à ń sọkún ara wa. That is the real fact. Nothing can thereby change it, and that is why you need to give your life to Christ now. Ìṣiṣẹ́ kan ní bẹ́láàrin ikú àti iye lórúkọ Jésù a ò ní ṣiṣẹ́ sí ikú. A máa ń gbàdúrà kan, Ọlọ́run mú ọjọ́ tàbí ọdún jìnà sí ara wọn. Bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá o, lórúkọ Jésù ti Nazareti a ò ní ṣẹ́kú. Maybe bóyá ìwọ lẹni tó kàn next, you cannot tell. That is why you need to repent of your sin this morning. Half Apostle chapter 3 verse 19 says, Half Apostle chapter 3 verse 19, he said, nítorí náà ẹ̀rọ̀nú bí wà dà, mama, ẹ̀rọ̀nú bí wà dà, ẹ̀yẹ ọkùnrin tí ń bẹ nínú ẹgbẹ́ láàárọ̀ yìí, ẹ̀rọ̀nú bí wà dà, mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ tó máa kàn ẹbí ní bàbá wa Ọlọ́run níbẹ̀ o. Yes, kí ẹ̀sì tún yí padà. Òkò ni fún Ọlọ́run lókè ọ̀run, kí àkókò ìtura kí ó balẹ̀ ti iwájú Olúwa wá sí orí rẹ̀ lórúkọ Jésù á dára fún ọ. Dìde dúró. Oh,
don't know, don't let worry about that, Mama. We are not going to be one of you. Madame Fumi, Lana, Mama. Bye.
ọmọ pẹṣẹ yẹn fún yín. Àyè tọ́lọ́ yín kò ní ìsọ̀kún. Ó dá ẹgbẹ́ torí bí ẹ̀ṣà mí lẹ́yìn tí ọdún 2020. Òrèlé ń bá lọ àjọ ẹkún ayé òní kò fún ọ̀rẹ́. Ògbó ni fún Ọlọ́run lókè. Jésù Kristì Olúwa wa. Oh,
koni ama mura si befu. Yeah.
Lẹ́yìn òkú wọn, ilé ya máa tòrò sí. Lórúkọ Ọlọ́run la yẹ
ilẹ̀ yìí òkú bàbá yìí gbogbo ẹ̀yọ ọmọ yẹn máa padà sí gbogbo yín ayọ̀ àtàlàáfíà lẹ ó gbélé ẹ ò ní gbọ́bi sí yín àwọn ìyá yín tẹ́ fẹ́ fílẹ̀ sílé ibi kò ní bá wọn wàhálà kò ní bá wọn ìjọ ọlọ́run tán fílẹ̀ wàhálà àtijọ́rọ̀ kò ní dé bájọ́ náà àdúgbò tán fílẹ̀ wàhálà kò ní bá àdúgbò ilé tán fílẹ̀ agbó ilé tán fílẹ̀ wàhálà kò ní dé bá wa gbogbo wa wà lálàáfíà gbogbo wa ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ a ò ní fílẹ̀ ayé bá ọ̀run wa jẹ́ tá a bá rọ ohunkóhun tó jẹ́ pé ó lè dínà ìjọba ọ̀run mọ́ wa olúwa máa gbà á lọ́wọ́ wa tá a bá rọ ohunkóhun tó lè ṣe ìdìnà fún wa láti pé ká má délé olúwa máa gbà á lọ́wọ́ wa gbàkóso ayé wa gbọ́ àdúrà jésù kristi olúwa àti olùgbàlà wa. I'm going to go to the hospital.
Yeah.
Thank you.
Yeah.
Yeah.
I don't know.
Don't you lose it?
wa laye baba de ba jo nsoro po awon oro wo ni baba nso te ran ti si don du yin bayi pe baba ti lo ah ati de do ti ba lai ma so baba ni ma ja o mo lonu wa mo ti lo lonu je baba wa ayo ati alabe la pade oruko yin le gan si o mi mo mo lonu ayo le ti se sana ayola bawo le je je su baba to do logbe emi ni akọ bu baba se mama wa jindara yo ma je fun yin ni wa laye baba ya to ti pon lo bi yin kini se ti esin yin ko to di pe yin le na wo nara to le le ni ba mi fe ran omo o fe ran eyan o fe ran gbogbo eyan ba mi baba dada ni baba se mama wa ni kede te gbo pe baba ku bawo ninu yin jeri mo kokọ sugbu oke lo nja to wa lowo mi jabo o nja ti mo je la lojo yen o jabo ni mi le je mo ngba ti mo gbo pe baba ti se nipa towo but teyan ti e wole ko so pe alo alo a pojo meta yo fa wa pelu e ma ja o ma ja o ase o mama wa o le wa fe akoko edupe lowo gege bi aladuro ti yin mo dupe lowo olorun la kokọ fun ife nla to ni si mi nitori pe december odun ta se koja yi olorun mi je ki ti saju baba yi Ọlọrun ra emi le pada. O dupe lọwọ e, ibi ti o re ofe to fun mi lati pe ki le gbe yin baba mi. Ti o de ti ku saju e, de mo de dupe lọwọ awọn mama, iyawo mi, baba, iye to je iya mi, iyawo won. O dupe adura e lori gbogbo wa. O dupe lọwọ awọn aburo mi, o dupe lọwọ awọn ẹbi mi gbogbo. O dupe lọwọ Ọlọrun lapapọ pe Ọlọrun se iya mi ninu aye wa. O fun alore ofe, o fun alalaafia, o yabo re baba. Ṣé màmá wa ní wà láyé bàbá àwọn àṣàwò lẹjọ máa ń dádẹ bá sọ̀rọ̀ pọ̀ tẹ́ ẹ rántí sí báyìí pé èèyàn ti lọ. Oríṣiríṣi àṣà ni bàbá máa ń dà ọ bá rí ayé ìwọ ọmọkùnrin yẹ yìí bàbá tó sọ pé àbí àlò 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 bọ̀mílọ́wọ́ bọ̀mílọ́wọ́ kò sẹ́ni tó wá sọ̀dọ̀ bàbá tí ó kì í ní nǹkan mú lọ bó ò rí pọ́wọ́ tàmú lọ káàdì tó ń tà á fún olúwa ẹ̀ seven up bó dàgbọ́n àwọn màtọ́níkì àwa là ń jó mu. Ẹ ṣe máa orúkọ yín lẹ́ẹ̀kan sí máa. Èmi ni kìrìsìtánà Ayọ̀lá Ẹ̀yẹ̀làgbé. Ẹ ṣeun ga ayọ̀ àti alábẹ́ alábàdé. Ẹ ṣe báwo lẹ ṣe jẹ́ sí bàbá tó dolóògbé yìí. Láyé bàbá yàtọ̀ sí pòun ló bí yín kí ló fún yín ní ìwúrí láti náwó náà ra tẹ́lẹ̀. Wíwà bàbá dá sí gbogbo wa nígbà tí mo sì wà kékeré fún ojú ọjọ́ máa dán láti pé mo ní àwọn bàbá mú wa lọ fẹ́ mo fẹ́ bí wọn kó papọ̀ ń báyé ìlú ọ̀má ní pé kí èsì kò tó wa lórí òkè. Mo ti wá sí orí ẹgbẹ́ mo ti bá tẹ́lẹ̀ bá lọ fún oge wọn wọ́n lẹ́ jìnà gan tí ọ̀bá gbẹ́ wúye dúró ní wọn pé kì í ti máa ní so ojú ọ̀nà wọn bá wọn ṣe tún máa fi tẹ́lẹ̀ bá balẹ̀ yìí wọn máa fẹsẹ̀ wọn máa yá ju tètè wọn jẹ ọdún. Àwọn olè fẹ́ dúpọ̀ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí aládùúró ti yin lẹ́nu. Ẹ̀rí mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ẹ̀rí Olúṣọlá ní ẹ̀rí bàbá fún wa ìjọba ọ̀hún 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 Màmá wa jí ìdára yóò máa jẹ fún yín. Léni tẹ̀ ń ṣe ayẹyẹ kẹyìn fún bàbá yìí. Kẹ rí àwọn èèyàn lẹ́yìn ní báwo nínú yín jẹ dùn tó. Bàbá tẹ́bájọ́ ń sọ̀rọ̀ pọ̀ àwọn àṣàwò ni bàbá ń dá tẹ́ ẹ̀ rántí sí báyìí tó ti ń dùn yín pé ti mí ìsìn wọn. Bàbá ń ní àṣà lóríṣiríṣi tó pọ̀ because tí bàbá bá jókòó sí ìlú ọ̀gbà ìlú máa dùn. Bàbá ní àwọn ọ̀rọ̀ gẹ́gẹ́ tó bá máa sọ ìdẹ́gbẹ́ inú ìtẹ́ máa rẹ́rìn-ín such as.
pàdé ìṣílé ìgbéyàwó ọ̀rọ̀ ayọ̀ ayọ̀ kò ní tọ́nu agbolé yín orúkọ yín lẹ́ẹ̀kan sí ma. Orúkọ mi ni ìyá àfikún wa tó sì máa ní ẹ̀rọ. Ẹjọ́ orúkọ yín mà. Orúkọ mi ni Ọláyinka ọmọ Ọlọ́run níbẹ̀ ìyàwó Adédayọ̀. Ẹ ṣe màmá wa àjíǹdára yóò máa gbẹ́gun yín ẹni bọ́jọ́ lọ́jọ́ lọ. Kí lẹ lè sọ nípa bàbá yìí? Bàbá mi bàbá mi oníwọ̀ tútù ni. Bàbá òun jà òun bá yànjà nígbà tí mo ti kéré tí mo ti dàgbà mi ìrí kí bàbá gbéyàn kan jàre. Bàbá máa sọ pé Jésù làwọn sì téèyàn bá tẹ̀ ṣẹlọ téèyàn tẹ̀ tó bá tẹ̀ wà búrúkú lọ bàbá bàbá ní ọmọ ọlọ́run ọlọ́run adáríjì ẹ̀. Bàbá òun ṣépè bàbá mi ò dẹ̀ láhùn kò sí nǹkan tí bàbá ò lè fúnyàn. Bàbá dẹ̀ fẹ́ràn wa tó bá wá sí ilé bàtà màmá bàbá ṣàmà bí ìṣọ̀kú bẹ́yà ọ̀gẹ̀dẹ̀ ni o àbọ̀ sọ̀rọ̀ ní ṣàmà ìṣọ̀kú òun fún ẹ kó tó kúrò nílé. Ẹ ṣe màmá wa ní kété tẹ wá gbọ́ pé bàbá dolóògbé báwo nínú ń ṣe rí lákòókò yìí. Mo sún kó pé bàbá mi ní ẹ̀mí ní last born nídìí ẹ̀mí ìdí ti màmá mi ní last born bàbá mi fẹ́ràn mi gan mo sún kó bara jẹ́ àwọn mi gan sọ pé wọ́n bẹ̀ má sún kó yí bàbá sí bàbá òde àgbà ni mo ní bàbá mi mi má wá sí jòmí ní bàbá mi mọ́ lórí tó máa kú mi lórí tó máa kí mi mọ́ lórí ẹ̀ ni. Ẹ ṣe màmá wa àyọ̀tẹ̀ àlàáfíà làwọn pàdé orúkọ yín lẹ́ẹ̀kan fi mọ̀. Orúkọ mi ni Mrs. Adédayọ̀ Ọláyinka ní Ọlọ́run níbẹ̀. Ẹ ṣe àyọ̀tẹ̀ àlàáfíà làwọn pàdé ìṣílé ìgbéyàwó ọ̀rọ̀ ayọ̀ ayọ̀ kò ní tọ́nu agbolé yín o. Ẹ ṣe bá.